ṣé bó yẹ kí gbogbo wa lè máa jajá? Kí ló dé tá ní lè máa jẹ ẹlẹ́dẹ̀? Kí ló dé tá lè máa mọtí? Àwọn Yorùbá ń pe ewé kan wọ́n ń pè ní ewé ọlà. Ọlọ́run ẹ̀sìn kan ò ju ọlọ́run ẹ̀sìn míì lọ. Ọba tó rán ànábì níṣẹ́, òun náà ló fún Ṣàngó lágbára. Kò sí ìtọ̀kọ́ tó sọ fún wa pé ọlọ́run tó rán ànábì wa Muhammadu níṣẹ́, òun kọ́ ló rán Jésù níṣẹ́. Àbí ọlọ́run tó rán Jésù níṣẹ́, òun kọ́ ló fún Ògún lágbára. Ọlọ́run Ògún ó dẹ̀ yàtọ̀ sí ọlọ́run Ọya. Ọba tó rán ànábì níṣẹ́, òun náà ló fún Ṣàngó lágbára. Ẹ jọ̀ọ́, ṣé Ọbàtálá àbí Ọ̀rúnmìlà ṣé wọ́n ní kápá agbára kan tí kì í bá ṣe ọlọ́run ni? Ṣé wá rí ọlọ́run tá a wá ń sọ yìí ó yàtọ̀ síra wọn, ọlọ́run ẹyọ kan náà ni o. Torí àríkà àgbọ́ wípé ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ló dá àwọn ẹni wọ̀nyí. Ìyẹn túmọ̀ sí wípé ọlọ́run mùsùlùmí ò ju ọlọ́run kìrìsìtẹ́nì lọ, ọlọ́run kìrìsìtẹ́nì ò ju ọlọ́run aláwo lọ, ọlọ́run aláwo ò dẹ̀ kí ń ṣe ẹrú ní ọ̀dọ̀ ọlọ́run mùsùlùmí. Ọba ẹyọ kan ni tó tóbi, ìtóbi rẹ̀ ni ò jẹ́ ká lè gbọ́yé. Torí wípé mo lè gbọ́, mo lè kà, ohun tó rí kò tó ṣàlàyé bí ọlọ́run ṣe tó. Ẹni tó wọnú living room odidi ilé, a lè fi wẹ́n tó wọ living room, tó wọ master bedroom, tó wọ visitor rooms, tó wọ kitchen, tó wọnú kọ̀rọ̀ ọnú ilé o. Ìta gbangba lélẹ̀ lòmíì rí tó lòun mọ bí ilé ṣe tó. Ìròyìn ọlọ́run lásán ló kà, ìròyìn ọlọ́run lásán ló gbọ́, kò tí ì tó pọ̀ mẹ́ni tí wọ́n ń pè ní ọlọ́run. Ọlọ́run ẹ̀sìn kan ò ju ọlọ́run ẹ̀sìn míì lọ. Ẹyọ kan ni tí ó máa dáhùn ní igba ohùn, ẹyọ kan ni tí a máa sọ̀rọ̀ ní ààyè ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ẹyọ kan náà ni o. Ṣé o mọ̀ wípé tí ọmọ Yorùbá bá lálàá, tí ọlọ́run bá fẹ́ bá sọ̀rọ̀, wọn ní fi Lárúbáwá bá sọ̀rọ̀ lójú oorun, èdè Yorùbá ni wọ́n fi bá sọ̀rọ̀ lójú oorun, bẹ́ẹ̀ ọlọ́run ló ń bá sọ̀rọ̀. Tí ọmọ Lárúbáwá bá fẹ́ lálàá, wọn ní fi French bá sọ̀rọ̀ lójú oorun, tí ọlọ́run bá fẹ́ bá sọ̀rọ̀, Lárúbáwá náà ni wọ́n fi bá sọ̀rọ̀ lójú oorun. Tí ọmọ China bá lálàá, wọn ní fi English bá sọ̀rọ̀ lójú oorun, Chinese ni wọ́n máa bá sọ lójú oorun o. Ọlọ́run kan náà ní gbogbo ẹ̀. Ohun tí ó máa wá rìvíìlì fún kálukú a máa jẹ́ ohun ọ̀tọ̀ọ̀tọ̀ lábẹ́ wípé ẹyọ kan náà ni wọ́n ń pè ní ọlọ́run. Tí o bá fẹ́ sọ pé ọlọ́run ibìkan tóbi ju ibìkan lọ, ó yá sọ fún mi ohun tí kìrìsìtẹ́nì ní táwọn mùsùlùmí ò ní. Ṣé owó ni kìrìsìtẹ́nì ní táàrí mùsùlùmí tó lówó ni? Tí ìwọ bá sọ pé ọlọ́run ìrẹ mùsùlùmí ló tóbi ju ọlọ́run kìrìsìtẹ́nì lọ, ṣé ìmọ̀ ni àwọn mùsùlùmí ní tí àwọn kìrìsìtẹ́nì ò ní? Sọ́ńtà fi yàtọ̀, tí ọlọ́run fi dá wa yàtọ̀, tí a fi máa mọ̀ wípé ọlọ́run lágbájá ló dáa ju lágbájá lọ. Ọ̀nà ìjọsìn wa lè yà wá, ṣùgbọ́n ẹni tó ń fọhùn fún wa ẹyọ kan náà ni. Kẹ́nìkan wá jáde lónìí kó wá ní mùsùlùmí lòun, kìrìsìtẹ́nì lòun, kò sí ọlọ́run àṣebáyé fóun rárá o. Tí ọlọ́run oníṣẹ̀ṣe bá mójútó ọlọ́run rẹ̀ tó ṣẹ̀tọ́ tó ṣe ní tó yẹ kó ṣe, wàá rí pé ọlọ́run oníṣẹ̀ṣe ó dá lóhùn. Tí ẹni tó dẹ̀ gbẹ́sìrù tí ò dá ọlọ́run mọ̀, tí ọlọ́run adẹ̀ pàtì báyìí tá a máa wò níran. Ọlọ́run kan ò jù kan lọ, torí kò sí ọlọ́run kékeré. Kí ló dé tá à ń dààmú ara wa kiri tá à dẹ́ni yìí mọ́? Ṣé bó yẹ kí gbogbo wa lè máa jajá? Ṣùgbọ́n ọba tó dá ajá tó ní á má lè jajá. Kí ló dé tá à ní lè máa jẹ ẹlẹ́dẹ̀? Ọba tó dá ẹlẹ́dẹ̀ tó lẹ̀ gbọdọ̀ jẹ. Kí ló dé tá à lè máa mọtí? Ọba tó dá ọtí tó ní ẹ̀ gbọdọ̀ mú. Àwọn Yorùbá ń pe ewé kan wọ́n ń pè ní ewé ọlà. Ọba tó ní gbogbo ohun tó bá tilẹ̀ intoxicate èèyàn ó ti di èèwọ̀ fún yín láti má lè jẹ. Tó bá jẹ́ múmu náà ẹ̀ tún gbọdọ̀ mú o. Ìyẹn túmọ̀ sí pé òun ló ṣe ètò ayé bó ṣe wù ú. Ó dijọ́ tí àwọn èèyàn bá tó mọ tí wọ́n pè ní ọlọ́run kí ilé ayé kó tó wà ní ìsinmi. Ó dijọ́ tá a bá tó mọ̀ yí pé ẹni tí lágbára ju ẹni tẹ́ lè gbèjà lọ. Ohun tẹ́ kà lákọọ́lẹ̀ àbí ohun tẹ́ gbọ́ kò tó dìfẹ́ǹdì ọlọ́run o. Torí pé ọba mi ní kọ̀rọ̀ tó kù sí. Ṣó wá rí ibi tí ọlọ́run kù sí yẹn? Ó pọ̀ ju ń tẹ́ rí lọ, ó pọ̀ ju ń tẹ́ gbọ́ lọ, ó dẹ̀ pọ̀ ju ń tẹ́ kà lọ. Ọlọ́run ọba ẹyọ kan ni o, ṣùgbọ́n yóò máa fọhùn pẹ̀lú ohùn tó bá wù ú, yóò máa fọhùn pẹ̀lú èdè tó bá wù ú, á máa gbé àwọ̀ wọ̀ pẹ̀lú bó bá ṣe wù ú. Ẹni tó bá wá rí àwọ̀ dúdú, á wá máa sọ fún ẹni tó rí àwọ̀ funfun pé aláìmọ̀kan ni. Ẹni tó rí àwọ̀ pupa, á máa sọ fún ẹni tó rí àwọ̀ dúdú tọ́lọ́run wípé aláìmọ̀kan lòun náà. Ṣùgbọ́n tó bá fà sẹ́yìn tó lè tẹ̀síwájú ní òròrí, wàá mọ̀ wípé ọlọ́run ọba ẹyọ kan náà ni kò pé méjì.